وصلي وسلم على سيدنا محمد وعلى آله وصحابه وأزواجه وذرياته وعلى بيته وسلم تسليما. الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. أدوبنا لولون مو سكيبو وكوريري تولي أنتي النبي محمد صلى الله عليه وسلم تقول فواني كي سال خير إن دل خير إتورو وري نبي جوان باتين سوريري أون تودا ملوجي جلوني وي كي أيوريري لولوريري ما هو so موني أريد أجي وي كي بكو واتا واني بي أولوريري نوا إني تبع بقى وي كي أوري تون كوني لوكي إني تبع وي كي أوريري تون كوني واتيانتي إما unlimited blessing and grace. Let me ask you one thing, Lord, and you can say, Alhamdulillah. Alhamdulillah. All I want to make it, Lord, anybody, just to give thanks and glory to Him. If you are able to do that, you are good to go. Kosi kana laye ti eyan ma fi Olorun daju ko te eyan o ni segun. Tori wi pe our God is able and is more than a conqueror. Ọlọrun ọba nìkan lọba ṣẹgun kò sí ogun náà ẹni tó bá nígbàgbọ́ nínú Ọlọrun tí kò ní ṣe. Mo fi ọpẹ́ mo fi gbàdúà gbogbo nǹkan yóò tó bá lè jẹ́ àdì ọkàn ìbéèrè tèmi àbí ti yín Ọlọrun wọlé apá dúpẹ́ ẹ bá wa fi gbígbàdúà ta oníkálukú lọ́rọ̀ yìí. Ẹni tó bá mọ̀ pé òun fẹ́ kó rí òun ọ̀pọ̀ sí ẹjẹ́ ká dúpẹ́ lẹ́ẹ̀mẹta fún Ọlọrun. Alhamdulillah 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 rabbil alamin. Just for 10 minutes, I would like to have your attention. Moki baba olomo ku orire, moki iya olomo ku orire, moki gbogbo ebi ku orire. A ma fowo ra so, but ko possible ke yan fowo ra omo. A ma fowo ra gold, a fowo ra dukiya. Bibi lo ma ko se fowo ra. Tin ti Olorun se fun yin Alhaji Kago, tin ti Olorun se fun yin tinu wa ndun ta yo yi. Mo fi ti yan be Olorun gbogbo eda yohun to ni idi omo bibi Oluwa wola idunun to ba wa nbi leni eda yohun to je wipe oyun ni ni omo bibi ni soro e ni agbara Olorun lati oni lo oro gbogbo wa ti ja si ayo. Gbogbo eni to wa bi lo ni o labe bo ti le wu kori gbogbo wa ti di asegun. Fa inna jundana lahumul ghalibun. Gbogbo eyan ore ami Olorun lato kedele ibukun Olorun mo ba yin. One quick in it, faith. Faith is called iman in Arabic language, and that is our baby's name, iman. Iman is faith. You bang kwe ni igbagbo. One man kaki ni kafu wani ma wa scripture kan. One iti igbagbo yamba ma bi oma na go mustadi right. Ole pase fun oke ko sidi. Into my simple, if you have a strong faith, definitely you will win whatsoever the battle that comes your way. Iman igbagbo ni jebe e je ki gbogbo wo lo ni igbagbo ti e da ba ni igbagbo. Igbagbo is a master key. You have faith, you have belief, ko si kan na to le kolu e. Iwo ma di apata ohunkohun ko ba fe kolu e ma di kini ohun a di eyin tapata ba kolu eyin eyin daran teyin ba kolu apata eyin na lo tun da oran. Iman, your faith. I would like to plead to all of us to keep our faith even more than our money, because we cannot attain any position without having a strong faith. Tori wipe inu igbagbo ni Olorun ma yoju wo. Mo fi dede asiko yi gbagbo asiko to Olorun ba ma yoju wo igbagbo emi ati yin. Mo gba aladua ki Olorun ma ba ofifo nibe o. Tori pe ti Olorun ba ti yoju wo igbagbo re to ba ba ofifo nibe eyan je tan niyan o. Omode kunrin kan be e je ki n fele ipari oro. Then we recite Suratul Fatiha, then we can start the merriment and continue our party. Arákùnrin kan bẹ ọmọdé ni. Àwọn tó bi wọn kì í ṣe onígbàgbọ́. Òrìṣà ni wọ́n ń bọ̀. Bàbá tó bi tó a máa ń kílèmù ara ẹ̀ wípé Ọlọ́run lòun. Ṣé mo gbọ́ àwọn ẹ̀dá kan wà nínú ayé? Wọ́n ní agbára, mọ̀ tí wọ́n ò tọ́ Ọlọ́run.
gogo ko to ba le o kolon fi eda si ko si agbara to tu agbara olohun baba omo yi wa ma so wi ko olohun lohun da gogo kan omo dede yi si lati brain well lati brain wash kolon ko sanu.